Lord Baba ni question yìí wà fún. Baba has worked very hard. He has written a lot of books. He's done a lot of work. But Yes. at a point, èmi feel pé Baba need to step down. Baba is over 90. Yoruba ni wá, we are very successful individual all over the world. A 90-plus-year-old man should not be leading this agitation. Wọ́n ti ṣiṣẹ́ gan-an at a lot. My thinking ni pé an election took place that got him into the office 2019. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Sambayo. Ẹ ṣeun, ẹ kálẹ́ o, ẹ kúṣẹ́. Ìbéèrè mi ọ̀nà méjì ni. The first one, òun ni nípa ti passport yìí. The other one fún bàbá. Ìbéèrè mi nípa ti passport ni pé nínú Alàgbà Sambayo ẹ̀dẹ̀ arójú yín o. mi ò mọ tó ṣẹlẹ̀ o. Ìyá mi ò mọ, mo ti on video lọ́dọ̀ mi. Unless tí n bá máa lo mobile phone, laptop ni mò ń lò. Unless tí n bá máa lo. No. Ẹ má nira yín lára nǹkan tó bá convenient oníkẹ́ ẹ ṣe. Ẹ má bínú kò ń ṣe pé it's not intentional. Nípa ti passport yìí, mo ní a serious concern about the data collection. Gbogbo aládẹ mọ implication data collection. Ìgbà tí ẹ̀ ń ka who are the issuer of international passports, it's a ministry, it's a government that keeps the data. Now, who keeps the data of this? Ademo, what it means to have your data collected, your date of birth, your full names, your address where you live, possibly an evidence that you live in that address. Bóyá bí bills to prove that you live in this. Who keeps those things? Because those things are very important. It can easily get into wrong hands. So there are, yes, because Alagba, I've had things with you in the past, Loro Tiruba, because I tried to check your details online. It was not traceable to see pé tí mobile account pẹ̀lú GT, for instance, we know where they are, we can go there and all those things. So who keeps those data? They're very important. Nobody, an individual cannot, or a group of people cannot just collect a whole people, 50 million, and then somebody is having the data. Anything can happen in future. What are the arrangement? Any agreed way of keeping those data? This is not my data. This is so data, and sign and seal. That is very important. That is my first question. The second question, Lord Baba ni question yìí wà fún. Baba has worked very hard. He has written a lot of books. He's done a lot of work. Yes. But at a point, èmi feel pé Baba need to step down. Baba is over 90. Yoruba ni wá, we are very successful individual all over the world. A 90-plus-year-old man should not be leading this agitation. Wọ́n ti ṣiṣẹ́ gan-an at a lot. My thinking ni pé an election took place that got him into the office 2019, I think, Nibadan. I think there needs to be a similar thing for a younger person by election, not by selection, to take the mantle from Baba, and wọ́n wá lè máa come in lẹ́ẹ̀kọ̀ọ̀kan advising things. For somebody of that age, my leader, it's like kò síyàn kankan. A younger person is more energetic. Baba has done a lot, like I said. Mi ò kóyàn wọn kéré at all. But he needs to step down and a new leader comes in, continue this, take the battle from him. Ẹ ṣeun. Alàgbà Sambayo. Bàbá ò sí ń bí láti dá question yẹn. Can I bring a suggestion? Yes. My suggestion is like there's a new dimension into what we call this meeting for. But then I have no doubt in my mind that millions of people will be interested to have a discussion about on this particular
topic. Ban Kajaka refer Kajaka continue with the question of tonight. So Ejaka also Alagbadi Minister. Adiyemi Eilokon. For meanwhile, Alàgbà Sam Adebayo, Alàgbà Sam Bayo. Yes, ma'am. Gbogbo ìbéèrè yín ló mú ọgbọ́n wá gan-an. Èmi á make sure pé ìbéèrè yín mo send ẹ̀ sí bàbá tí wọ́n máa rí question yẹn. Tí ẹ bá gbà mí láyè, mo lè release nọ́mbà yín kí bàbá wo bá yín sọ̀rọ̀ tó bá jẹ́ pé ó ṣeé ṣe. Ìbéèrè fún gbogbo, not for me personally, ma. Fún this agitation rather than Wiki Baba address me personally, it's not the thing, ma. Okay, ma make sure pé wọ́n get the question yẹn. Ó ti wá pẹ́ tá a ti rí lórí Yorùbá Gbòde wa. Tí bá lè dáhùn ìbéèrè tí alàgbà Samuel Yabayo, because ó béèrè two very important questions. Ìkíní ni alàgbà Sambayo, ẹ má jìnnà sí wa báyìí mọ́ o, ìgbà Jagun láti rí yín gbẹ̀yìn. Ẹ jẹ́ ká máa rí yín lórí Yorùbá Gbòde àṣìbẹ́ ṣe máa ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lemọ́lemọ́. Ẹ ṣé. So in terms of the data collected, I think that's a very serious and a very good question tó ń béèrè. But àwa náà ti ṣe iṣẹ́ wa to make sure whatever data is collected is very secure, tó dẹ̀ ní bọ́ sí wrong hands. So that I can assure alàgbà Samuel Yabayo. Now the other one in terms of ẹni tó ń lead wa, I wasn't there ìgbà tó yan bàbá tó ń lead wa, and bàbá leading us in the self-determination struggle. This is a man that has dedicated his whole life, both day and night. Kò dẹ̀ sí ẹni tó bá pe bàbá, even at 90 years, even when bàbá is on the sick bed, he will still find a way to answer you one way or another. So this is a nation. When God appointed Moses, ìgbà tó mú Ọlọ́run, when God said, Moses, you have done your best, he appointed somebody else to take over in the person of Joshua. So bó ṣe wọ Ọlọ́run ló ṣe yan nǹkan ẹ̀. Baba is there today. If everybody in self-determination say, Baba, I need yín mọ́ lẹ́ni, I think it will be a big rest for the Baba. But in as much as Baba is still doing what he's doing, he's still representing and he's still being the face of the self-determination struggle. And even his voice alone scares the Nigerian government. Èmi believe pé tábàtẹ̀ lọ wá ẹlòmíì wá pé kó wá lead the self-determination, it will take a lot of time and a lot of work for that person to get to the stage tí bàbá ti dé. And thank God we have àwọn bàbá wa Tọ́lá Adéníyì bí. Bàbá Adéníyì wọ́n lè ròyìn iṣẹ́ tó ń ṣe, not 1 year, not 2 years, just to even take bàbá to media so that wọ́n tẹ̀lé mọ́ bàbá pé okay o, there is something like self-determination. So it takes it's not just we are not an established nation. A lot of people might confuse the movement that we are a nation. A lot of people think we are in a nation. We are still a people trying to find our feet. So how you fight a self-determination is different from how you rule a nation. I can assure you, Yoruba nation, Baba will not lead the Yoruba nation. The Yoruba people will vote their elected leaders to them and lead the Yoruba nation. Ẹ ṣeun, ọ̀rọ̀ yín dáa. Nǹkan kan tẹ́mi kàn fẹ́ fi kún ni pé àwa Yorùbá náà la máa ń sọ pé ibi gẹrẹjẹ là ń bá gbà. Bàbá ti ṣe iṣẹ́ gan-an tó sì wúyàn lórí. But the fact pé bàbá ṣì ń ṣe lọ, ohun tó fi hàn wá ni wípé àwa ọmọ ẹ̀yìn wọn àkójú wọn. Torí tó bá yẹ pé a kún ojú wọn ni, bàbá ó ti ẹrú lè mọ bá bàbá náà pé àwọn tá a gbé kinní ilé lọ dá mọ bí wọn ó ṣe ṣe. So kì í ṣẹjọ́ bàbá pé bàbá ṣì wà ń bẹ, àwa tá a wà lẹ́yìn wọn ní ká hùwà tí ó fi hàn pé akójú wọn tí bàbá ò fi lè fọkàn balẹ̀ láti lè gbé fún ẹnikẹ́ni. Ẹ ṣeun. Okay, so Adélé olóòtú continue. Minister. Ó dẹ̀ fẹ́ sọ nípa màá bẹ̀ níbi ọ̀rọ̀ tẹ́ sọ tán yẹn. Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀? Ṣé wọ́n ti ní tí wọn ò bá ní ẹ sọ̀rọ̀? Ẹ dákun, ẹ má ní sọ̀rọ̀. Ṣé minister ẹ ló ń sọ̀rọ̀?
Hold on. Tí wọn bá tí ì pè yín ẹ mọ́ sọ̀rọ̀ torí àwọn èèyàn pọ̀ níbí náà tí wọ́n fẹ́ sọ̀rọ̀. Ètò níyan gan tó mọ ètò ní àgbàdo tó ọmọ tiẹ̀ láàlà. Ẹnìkan wà níbí tó ń ṣe ètò bí àwọn èèyàn ṣe ń wọlé. Tẹ́ ẹ bá tí ì gbọ́ èmi ló kàn ẹ mọ́ tí ì sọ̀rọ̀. Adélé olóòtú ẹ máa báṣẹ́ lọ ẹni tó bá kàn ní ẹ pè. Ó dà pé mínísítà Adéyẹmí ọmọ bàbá. Èmi ló kọ̀ tẹ́ gba àkókò mi tí mi ò dẹ̀ complain. Ẹ sọ̀rọ̀ bàbá làkúrẹ́. Àwa ló kàn, so èmi mo wà lórí ọpọ́n. Kókó just from the last thing tí mo sọ ni pé àkíyèsí ni Sambayo ṣe. A kò ní ìdí response ju pé ẹ̀yin tẹ́ tó dàbí pé ẹ̀yin lẹ wà ń di ètò lọ́wọ́ ńsìn ẹ mú nǹkan tí wọ́n sọ ẹ̀kẹ́ mú lò. Ẹ̀yin tẹ́ rò pé ń pera yín lójoojúmọ́ ẹ lè rò pé ẹ̀yin nìkan ló wà ń bẹ̀. Bẹ̀dẹ̀ àwa kan wà ń bì kan tó jẹ́ pé observation tí wọ́n make yẹn tẹ́ ẹ̀ bá mú lò ẹ ní rérò lẹ́yìn ẹjá sòótọ́ fúnra. God forbid tí ọba tó nílé tó nílẹ̀ tó láyé tó lọ́run tó bá ní àsìkò tó lọ́la ṣé èèyàn mí pé movement yẹn ò ní continue ni. So what he has observed is for the so-called movement, the active participants for now, kò jẹ́ iṣẹ́ tẹ́ fẹ́ gbé yẹ̀wò kò sẹ́ni tó sọ pé bàbá òṣìṣẹ́ ṣùgbọ́n generation tá a wà ń sìn ẹ̀kọ́ lè máa lọ by circle tẹ́ pé kò sí nǹkan tá a ti bẹ̀ jáde. That is just on the last point. Bẹ́ẹ̀ tí nǹkan tí mo rí lè fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àti Bishop Adesina àti ọ̀gá Káyọ̀dé Ẹmọ̀lábí ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ni. Ó dàbí pé ààbò àwọn arákùnrin méjì yẹn tó ó fi wá dàbí ọ̀rọ̀ argument. Àwọn ló wà ń di ọ̀rọ̀, àwọn ń sọ nípa iṣẹ́ tí wọ́n ṣe, àlàyé tó dẹ̀ yẹ wà ń bẹ̀ ni wọ́n ń sọ. So bẹ̀ tó dàbí pé à fún wọn láyè láti sọ tẹnu wọn ló fi dàbí pé à ń gbàgbé ẹni gbàgbọ́ ọtí ìyẹn apá kan. Èkejì èyí tó jẹ́ kókó tí mo fẹ́ kí àwọn méjèèjì àti group wọn múlò ó ní ọ̀rọ̀ tí olóòtú sọ. Ṣe rí problem nǹkan tẹ́ ẹ gbé kalẹ̀ ó ní orúkọ tẹ́ ẹ pè é passport is a document that's supposed to be in the hand of a citizen of a particular nation. So once ẹ kì í ṣe nation tó jẹ́ pé movement la sì jẹ́ tẹ́ bá pè ní identity whatever kò sẹ́ńtà question. Ẹ dákun for everybody's information ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọ̀gá ọlọ́pàá ni wọ́n ní New York ní nǹkan bí oṣù méjì sẹ́yìn wọ́n wà lára àwọn ojúlówó ọmọ tí ìjọba New York fi àmì ẹ̀yẹ dá lọ́lá nítorí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí iṣẹ́ ọlọ́pàá. Mo kàn fẹ́ já ìyẹn sí ni ẹ máa bọ́rọ̀ yín lọ. Ẹ ṣe rí orúkọ tẹ́ ẹ pé òun ni wàhálà òun lolóòtú sọ ó dẹ̀ kì í ṣe nǹkan tí is not an option. Nǹkan tẹ́ ẹ láti padà lọ lóòótọ́ ẹ lè ní good intention ẹ lè ní gbogbo knowledge all this but when you call it a passport supposed to be in the hand of a citizen of a particular nation. Ẹ dẹ̀ ní àkínṣe nations in movement ni ẹ wá bẹ̀rẹ̀ fẹ́ ṣe kó jẹ́ pé ID kókó nǹkan tí n bá tiẹ̀ sọ òun náà Sambayo sọ yẹn irú èmi ń sìn I don't think out of credibility and integrity mo fẹ́ kó information mi sọ́wọ́ àwọn kan tí n ṣe pé bóyá òfin kan ló guide wọn láti sọ pé mo fẹ́ gba passport yẹn tẹ́ bá pè ní passport bẹ́tẹ́ bá sọ pé ID rèrò tá a fẹ́ gbà ẹ ń sọ̀rọ̀ pé for identification náà ló wà fún ṣebí èèyàn wà ní company tó ń ṣiṣẹ́ tí company ní ID ṣebí school ní ID so tẹ́ bá sọ pé Yorùbá identity card kò sófin tó ní a lè ṣe but ibo la ti lè lò òun ní issue but tó bá yẹ pé láàrin ara wa kí a máa lò láàrin ara débi pé ní state wa wọ́n lè gbà pé tí wọ́n bá nírú kinní yẹn ọ̀nà tó yẹ kẹ́ gbé gbà nìyẹn káwa ara wa lè gbà láàrin ara wa náà kó tó di pa àti ẹ̀ ń dábàá pé ṣàfẹ́ lò ní orílẹ̀-èdè èkejì àbí kan nílùú tí mo wà bí wọ́n ṣe sọ ní New York àwọn àtọ̀húnrìnwá wọ̀nyí wọ́n máa ń ní ojú tí wọ́n ṣe láàrin ara wọn. Ìgbà míì tó bá di kọ̀ráǹgídá bí wọ́n ṣe ń pè é tọ́lọ́pàá bá dáyàn dúró àbí tó fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ èèyàn wọ́n fẹ́ mọ ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ ó ní ìdí identification. Ṣẹ́rí tí ò bá ní
òfin sọ pé kí wọ́n gbé lọ sílé ọlọ́pàá àgọ́ ọlọ́pàá láti wá ẹni tó máa identify ẹ̀. ṣẹ́rí ń gbà mí ṣẹ́rí kíní tá a wí táwọn aráabí ṣe fúnra wọn especially Mexicans wọ́n ti ṣe láàrin àwọn Mexicans tó yẹ pé ó ní at least certain information kan ìgbà míì tọ́lọ́pàá bá rí tó o dẹ̀ busy wàá kọ̀ wò pókè òun ló wà ní ojú ẹ̀ ló wà ń bẹ̀ information wàá jẹ́ kó lọ bẹ́ẹ̀ ìgbà míì tó bá fẹ́ ṣiṣẹ́ wàá ló gbà yẹn pé àfẹ́yí tí òfin ilẹ̀ gbà ó jẹ́ ojú. So if we have it as an identification tí à ń push pé ní Yorùbá state kí wọ́n lè consider pé anybody tó bá ní kán tẹ̀lé honour ẹ̀ pé Yorùbá lélẹ́yìí that would be a good step. nínú New York fúnra ẹ̀ gangan sí wọ́n create ID fúnra wọn tó yẹ pé as long as you live in New York City ibikíbi tó bá lọ tó bá present ID yẹn wọ́n honour ẹ̀ bẹ́ẹ̀ tó lè lò kọjá New York City nígbà tí wọ́n ní èèyàn wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tó bá lọ sí local government mi wọn ò ní gbà bẹ́ẹ̀ ní city yẹn wọ́n ṣe torí kí wọ́n mọ̀ pátá òun rí wa ó pọ̀ ń bẹ̀. So another problem tó lè wà tí adé sọ ni pé ṣẹ́rídìí mọ́ tẹ bá ti pè ní passport yẹn àwọn kan wà ní ilẹ̀ Yorùbá out of their own agitation àbí pé wọ́n ṣe serious o wọ́n á níwọ̀n nígbà tí Nàìjíríà àbí tí Yorùbá yẹn làwọn á gbà so tó bá dé lọ gbà á lóòótọ́ a mislead irú àwọn bẹ́ẹ̀ because wọ́n lè fẹ́ kọjá àbí kó dé ibi tí àwọn agbófinró ti sọ pé legal ID ni wọ́n fẹ́ wọ́n á dẹ̀ gbé yẹn jáde and at that point they cannot defend it. So ẹ jẹ́ ká pè ní ID fúnra wa tó jẹ́ pé ká tẹ̀ sọ pé láàrin wa ní state wa káwọn èèyàn wa kán hànà ẹ̀ á help wa better. Mo rí pé iṣẹ́ gidi lẹ́ ń ṣe but question tèmi ni pé kí ló fa ọ̀rọ̀ passport lásìkò yìí àkókò lèmi ti wá tẹ bá lọ sí gbogbo local government tó wà lákòókò a ní 6 a ní 4 ní Ondo state a ní 2 ní Edo kò sẹ́ni tó sọ̀rọ̀ agitation àbí pé Yorùbá movement o and that is what I used to tell them nígbà tí gbogbo kíní ẹ̀ dé pé ẹ jẹ́ ká wá ọ̀nà tó jẹ́ pé àwọn ìyá lọ́jà àwọn tó ń tata gbogbo wọn á ní òye nǹkan tá a wí yìí kò kàn ń ṣe nǹkan tó bá ń ṣe lẹ́kọ̀ọ́ Ìbàdàn àbí kì í ṣe ẹni Yorùbá o ẹ̀yin tó dẹ̀ wà active nínú movement yìí ẹ má wò pé bóyá ẹnìkan lẹ wà ń bẹ̀ because orúkọ yẹn cover ọ̀pọ̀lọpọ̀ orú wa tẹ́ kì í bá sọ̀rọ̀ nǹkan tẹ́ bá dẹ̀ ṣe ó ta bá àwa náà so mo fẹ́ ká rò ó dáadáa àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ gbé èyí tó bá ní láti ṣe àtúnṣe ń bẹ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ pé àpè ní passport yìí I think I would advise that we should take a second look at it. ẹ ṣe sà bàbá wa ẹ ṣe now okay ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ alàgbà Káyọ̀dé ẹ̀yin ló kàn dé náà lọ sọ́dọ̀ Olúṣẹ́gun. ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lábẹ́nú ẹ jẹ́ kán pè yín kẹ́ tó sọ̀rọ̀. mọ́mí wa mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ dáàdì wa mọ̀lá ló ń sọ̀rọ̀. ẹ jẹ́ kán pè yín kí ló dé tẹ̀ jẹ́ kán pè yín ẹ jẹ́ kán pè yín náà. yèyé ẹ jẹ́ kán sáré respond àwọn ni national deputy leader ẹ jẹ́ kán sáré sọ̀rọ̀. Bàbá wa mínísítà Adéyẹmí a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn gbogbo àwọn nǹkan tẹ́ ẹ dẹ̀ sọ àágbéyẹ̀wò àádẹ́mú lò à ń pé gbọ́n ni a kì í pé gàn so gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ yẹn we will review our own policies and then make some amendments tá a bá ní láti ṣe ẹ ṣe gan. ẹ ṣeun. ẹ ṣe alàgbà ẹmọlá yèyé ó dà pé Olúṣẹ́gun Akọ́mọlédè ló kàn. ok ẹ jẹ́ kán sọ̀rọ̀. ẹ kálẹ́ o gbogbo ilé ẹ ṣe gan ni tẹ́ fún mi láyè. ẹ jẹ́ arójú ní o Olúṣẹ́gun. kíní mi ò ṣiṣẹ́ o so ẹ ti rórúkọ mi Akọ́mọlédè ni any of you tí ò bá gbédè màá kọ yín but fídíò mi ò ṣiṣẹ́ so. ẹ jẹ́ kẹ́ sọ Yorùbá ní ẹni kí ni yóò ṣiṣẹ́ lẹ́jẹ̀ṣẹ̀ wáyé wa. nǹkan méjì lèmi fẹ́ dá sí ìkíní ni leadership pé olórí wa nísìnyí bàbá lolórí bọ́ ẹ rántí pé torí pé a ti rí pé bàbá náà wọ́n ti dàgbà ní YSGM ṣe structure ta nísìn ta ní deputy
igbákejì olórí ní ilé àti igbákejì olórí ní ìta. Àwọn igbákejì méjèèjì àwọn náà ní right wọ́n tó ṣe olórí. So àwọn méjèèjì ni wọ́n jẹ́ ẹni tó lè ran bàbá lọ́wọ́, torí gbogbo nǹkan kọ́ ni bàbá lè ṣe. Bàbá ò lè máa sá káàkiri lọ sí gbogbo ibi tó yẹ kán lọ, bọ̀ wọ́n ní àwọn èèyàn méjì tí ìkànnì wọn ni tó wà ní diaspora, Mr. Emola, àwọn náà ṣe sọ̀rọ̀ tán yẹn. Èkejì ni architect Akínọlá. Àwọn méjèèjì wọn tí dàgbà tó yẹn. Mo mọ̀ pé Mr. Emola bá náà sì ju 50 something lọ. Architect bá bí 60 something or less ni age wọn. So wọ́n sì wọ́n lè pè wọ́n lágbàlagbà. So àwọn méjèèjì yẹn bí ọwọ́ àtẹsẹ̀ bàbá ni àwọn náà ń bá wọn ṣe gbogbo nǹkan tí bàbá ò lè ṣe. So níbi tá a wà ń sìn, èmi sì fi pé ó yẹ ká sì máa ọ̀nà bàbá, pé ká fi bí wọ́n ṣe jẹ́ leader kán sì máa jẹ́ leader, kí àwọn méjèèjì yẹn kán gbé gbogbo iṣẹ́ oríṣiríṣi tí bàbá ń ṣe ń sìn, kán gba most of it kúrò lọ́wọ́ wọn. Èyí tó jẹ́ pé bàbá lè ṣe láláìsí wàhálà fún wọn torí ọjọ́ orí wọn, kí bàbá sì máa ṣe, kán dẹ̀ sì máa jẹ́ leader. Ní àìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa ṣe, a máa rí ní ìlú wa gbà. Tá bá dẹ̀ wá rí ìlú wa gbà nígbà yẹn, àwa yan olórí tó máa jẹ́ olórí wa nígbà yẹn. Àmọ̀ràn tèmi máa mú wá nìyẹn. Then nípa ti passport, èmi fi pé nǹkan tí wọ́n ṣe nǹkan tó dáa ni, torí tẹ́ bá mọ nǹkan tí passport Nàìjíríà tó ṣe ń fìyà jẹ àwọn èèyàn níta, ẹ bá wọn sunkún. Mo ti gbé passport Nàìjíríà, ṣe mọ̀ US citizen lèmi, but ìgbà tó ọmọ mi lọ ṣiṣẹ́ ní India, kò sí flight kò sí Delta lè máa ń wọ̀, kò sí Delta láti India lọ sí Nàìjíríà. So mo ń láti lọ gba flight míì láti India lọ sí Nàìjíríà, tí mo gbé mo dẹ̀ ní pé màá lo èmi àti ìyàwó mi á lo passport Nàìjíríà láti India o, ká fi lọ Nàìjíríà. Tá a gbé passport wa jáde ní India báyìí, ìṣe náà mú wa bí ẹni pé àwọn ríru wa rí ni. Whereas ìgbà tá a wá láti US lọ sí India, wọ́n gbé wa gẹ́gẹ́ ni. So èmi fẹ́ sọ pé mo fẹ́ support the idea pé wọ́n ti ṣe passport yẹn, ó wà ń bẹ̀. Bí àti ẹ̀ lè fi rìnnà, wọ́n tiẹ̀ ní láti gbé jáde wípé ẹ wá máa gbà á kẹ́ lọ fi rìnnà. Bọ̀ pé wọ́n ti ṣe, ó ti wà ń bẹ̀. Ìjọ́kíjọ́ tá a bá gba ìlú wa tí ò dẹ̀ ní pẹ́, torí ọmọ Yorùbá tó bá sì ń sọ pé Nàìjíríà ló ń fẹ́ kú sí, ìjọ kan máa dé tí gbogbo ilẹ̀kùn ayé máa tì mọ́ Nàìjíríà. Nísìn ọmọ ordinary Ghana wọ́n lé Nàìjíríà. Ká má ṣe sọ US báyìí, tẹ́ bá gbé Nigeria passport dé anywhere ní US, wọ́n máa fojú burúkú wò yín. Bẹ́ẹ̀ náà ni anywhere else in the world. Ẹ jẹ́ ká wrap up torí àwọn ẹlòmíràn. So Nigeria passport yẹn ó ti wà non avoid. So àwọn tó ti ṣe ti Yorùbá. Sọ pé Nigerian passport dáa ṣùgbọ́n ẹ jẹ́ ká yìn wọ́n. Bí Yorùbá passport ṣáà lè fi ẹ dákun ẹ jẹ́ ká yìn wọ́n. Bí àti ẹ lè fi travel, ẹ jẹ́ kó ìwà bẹ́ẹ̀. Bàbá Alàgbọ́lúṣẹ́gun. Àjọkíjọ́ tá a bá ráyè tí a bá gba Yorùbá, Alàgbọ́lúṣẹ́gun. Wọ́n ti sọ nǹkan tó máa sọ ẹ pé ẹlòmíì.
aago mẹ́fà kò gbọ́dọ̀ bá wa ń bí báyìí. bẹ́ẹ̀ ni ẹjọ́ ká tó pe ọjọ́ ẹlòmíì. ti lọ ẹ pé ẹlòmíì sọ̀rọ̀ tán. ẹ pé ẹlòmíì ta ló tún náwó ọjọ́ ti lọ. Àmọ̀tẹ́kùn this time around Àmọ̀tẹ́kùn please 2 minutes 2 minutes is 2 minutes because time lọ adé yìí ní àwọn nǹkan mi ìjà ti fẹ́ sọ Àmọ̀tẹ́kùn 2 minutes. Àmọ̀tẹ́kùn ti mú ìtara ọ̀. Àmọ̀tẹ́kùn go on. Sorry mo gbọ́. Wọ́n ní Àmọ̀tẹ́kùn 2 minutes please. Mo gbọ́ yín. Okay thank you sir. Yorùbá ló máa ń sọ pé àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun wọ̀. Ibi tí a bọ́rọ̀ dé yìí ń sìn ó dà yẹn pé a ti yọ̀nà náà débì kan. But èmi á rò pé ó máa wọ̀ tẹ̀ wípé àwọn àgbààgbà tó wà láàrin wa lórí ìjókòó yìí ẹ jẹ́ ká fi ọwọ́ tí wọ́n wọ̀ wọ́n ká fún wọn láyè kan bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn in such a way tó jẹ́ pé a lè move forward lórí ọ̀rọ̀ àgbà. Ẹ ṣeun. Thank you very much. Based on that based on that aláwọn àwọn àgbààgbà bíi mẹ́rin lórí ìjókòó tí anytime tí aláti máa fi ọwọ́ professor alàgbàtọ́lá bàbá engineer àti Dr. Yefule. alàgbàtọ́lá wo lẹ rí tẹ. mo ní bàbá irúnmọlẹ̀ àwọn ẹ̀gbọ́n àgbà. mi ò rí irúnmọlẹ̀ mi ò rí wọn. wọ́n wà bí o wọ́n wà bí. wọ́n wà bí látàárọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti sign out. wọ́n wà bí so nǹkan tá a máa ṣe ní. wọ́n ti sign out. wọ́n wà ń bẹ̀ wọ́n jókòó. àjídèwé àti oríṣiríṣi ni wọ́n ń lò ẹ̀gbọ́n mi àtàtà ẹ̀gbọ́n wọn lẹ̀. wọ́n ti wà ń bí láti beginning láti gbàtà start náà ti wà ń bí. ẹ má wọrí ọ̀gá mi ẹ má wọrí. ṣùgbọ́n ọ̀túnba tí wọn ò bá fẹ́ sọ̀rọ̀ ń sìn kò necessarily mi bá gbọ́dọ̀. bẹ́ẹ̀ni tí mo bóyá mo fẹ́ sọ̀rọ̀ ẹ dákun irúnmọlẹ̀ at 80 ẹ foríjì mi o. ẹ dákun mo ní ká ẹ bá wa sọ̀rọ̀. Bàbá ẹ ò mute àwọn àkọ́kí ń bá wọn sọ̀rọ̀ látàárọ̀ máa fọ́ sọ tí wọn bá fẹ́ sọ̀rọ̀ tó bá. ẹ̀yin ò tí ì pé 80 ìṣẹ́jú bá. exactly ẹ lọ jókòó. Wàdáyé àti ẹ̀fẹ́ níbo láti Wàdáyé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jọ alàgbà Chris Agi. Tẹ́ ẹ bá sọ Wàdáyé ó máa affect irúnmọlẹ̀ náà o. Ẹ ti gba ẹ̀kọ́ irúnmọlẹ̀ ẹ̀gbọ́n mi lọ jẹ́ ń jẹ̀bù. Ọtúnba àánú ń ṣe mí ẹ̀ ń bú irúnmọlẹ̀ lórí Yorùbá Gbòde àánú ń ṣe mí. Àbú Wàdáyé là bú. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Chris Akingbade ẹ kú jọ́ mẹ́ta sà 2 minutes. Ẹ ṣeun mo kí gbogbo ilé o mo ní kò ní dá kí n wà lórí ètò yìí kí n má ṣe hello sí gbogbo àwọn èèyàn mi. Ẹ má bínú sí mi. Number 1 mo kọ́ fẹ́ tọrọ àforíjì mo sọ fún olóòtú pé ìrìn mi ló ti yàtọ̀ láti nǹkan bí ọdún kan sẹ́yìn. Bẹ́ẹ̀ni. So ọjọ́ Sunday lọ́sàn-án mo máa ń wà available mi ò ṣe nǹkan Yorùbá dẹ̀ máa ń tẹ́tí sí Yorùbá Gbòde dáadáa ṣùgbọ́n all of a sudden ní program mi change ó wá di pé Sunday mi gan ó tún wá busy so kò ń sí time bí mo ṣe wà ń sìn báyìí mo ń láti park sẹ́gbẹ̀ẹ́ títì ni mo ti ń listen látẹ̀kan mo ti ń listen bẹ̀ mo wá ní òkè kí n kí ilé mo kí gbogbo yín pé ẹ kú ìdòdì mú ẹ má sì bínú sí mi ọjọ́ tí rìn mi bá tún yàtọ̀ tí program bá tún padà sí ti tẹ́lẹ̀ màá tún máa wà available. Náà lórí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí passport tí wọ́n sọ mo sọ fún olóòtú mo ní diplomatic passport ni wọ́n ṣe kì í ṣe pé wọ́n ṣe àṣẹ pé kí gbogbo aráàlú kan lè gba document yẹn láti máa fi travel because document yẹn ò ṣe travel as at now àfàwọn tó bá jẹ́ officials Yorùbá Nation Movement tí wọ́n dẹ̀ fẹ́ lọ sí àwọn countries to recognize wa as a nation. We are a nation already. But sovereignty wa ló ti wà attached mọ́ Nàìjíríà. A dẹ̀ ń try àti detach sovereignty wa kúrò ní Nàìjíríà. Ìyẹn ni orí yẹn láì wà. Bẹ̀tẹ̀ a mọ̀ pé nígbà tó bá yá lágbára Ọlọ́run, a máa dé ibi tá à ń lọ. Ibi tá à ń lọ ò jìnnà mọ́. Ẹ ṣe gan ni mo kàn fẹ́ kí wa ni pé ẹ ṣe àwọn tó ń ṣiṣẹ́ yẹn náà bí tọ́ba dé sínú àti gbogbo àwọn tó ń ṣe. Èmi gbé mo fún wọn. Ó wà 100% accurate ṣùgbọ́n níwọ̀n bá tán ti ẹ̀ ṣe yẹn ó ṣe pé Yorùbá máa ń ronú dáadáa á dẹ̀ lè ṣe nǹkan lọ́nà tí ọmọlúwàbí fi ń ṣe nǹkan àwọn ò nílò jàgídíjàgan láti ṣe nǹkan bẹ́ẹ̀ á lè ṣe àwọn ètò mo dúpẹ́ lọ́wọ́ wọn fún nǹkan tí wọ́n ṣe àwọn ọ̀gbẹ́ni Èmọ̀lá àti alàgbà Akínọlá àti gbogbo àwọn tó wà náà tí wọ́n dẹ̀ jẹ́ leader ní YSDM mo kí wọn náà fún iṣẹ́ takuntakun mi ì sọ pé a pé kò sí ẹni tó pé
even Nigeria gan tá à ń sọ pé Nigeria ta ti ní independence láti more than 60 years ṣé Nigeria pé gbogbo wa ló mọ̀ pé Nigeria tó bá ní kẹrù tí wọn ní ìtẹ̀lé fún wọn ní 1% because àríwọ́n ṣe ń ṣe nǹkan yọ̀bọ̀yọ̀bọ̀ wọn tẹ̀ ṣe nǹkan bí orílẹ̀-èdè òun ló tún wá débi tá a wà tá a sọ pé a fẹ́ kúrò ńbẹ̀ so mo kí gbogbo wọn náà tí nǹkan tí wọ́n ṣe olóòtú lẹ́ẹ̀kan sí mo kí ẹ̀yin bàbá Adébóyè Alágbóyè Fulẹ̀ bàbá Bánkọ́lé àti mo mọ̀ pé Ọ̀túnba ti gbapò mi ní Yorùbá kìíní Adélé Olóòtú ẹ ṣe ẹ fi ṣẹ́ náà. Alàgbà Chris tẹ́ bá dé láàárọ̀ la ẹ gbapò yín padà àárọ̀ la you are welcome ẹ ṣe ẹ jẹ́ ká Samsung SM ta ló wà lábẹ́. Bàbá Aliu wà bẹ́ẹ̀ o Bàbá Aliu wà bẹ́ẹ̀. À pè wọ́n Samsung SM ordinarily kò yẹ ká allow anybody tí àbá morúkọ wọn torí the next thing tamarin sì ni pé oríṣiríṣi ṣòlùmọ́ ta ló wà lábẹ́ Samsung SM. Akíbóyè. Ẹ máa forúkọ sí i. Àmì ò mọ ibi tó ti Sam mi mọ ibi tí yẹn ti jáde wá ẹ má bínú bàbá mi. Okay, just 1 minute because a fẹ́ máa pe àwọn àgbààgbà tá lórí ìjókòó kan dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ jọ ṣe ní nǹkan tó fẹ́ sẹ́yìn Samsung ẹ fún mi ìṣẹ́jú kẹjọ. Ta ló tọ̀ ta lẹ́wọ̀n. Samsung pé méjì Samsung SM méjì ló wà. Isaac Ìyàndá please ẹ jọ from UK. Okay, 1 minute sir. Ẹ ṣe mo dúpẹ́ mo dùn yín lọ́gọ̀ ẹnu wípé iṣẹ́ lálẹ́ ṣe ní Yorùbá Gbòde pẹ̀lú àwọn àgbààgbà tọ́lọ́run dẹ̀ jogún ìmọ̀ fún. Ṣùgbọ́n ẹ jọ torí àwọn àgbààgbà kan sọ̀rọ̀ ńbẹ̀ yẹn tí a sọ pé ẹ̀yin Yorùbá tẹ́ ẹ̀ ṣe Yorùbá nation. Ẹnikẹ́ni tó bá ti wá sórí ètò yìí èmi gbàgbọ́ pé ọmọ Yorùbá àtàtà ní gbogbo wa. Ikú wa àjọ kú ààwẹ̀ wa àjọ gbà ìyà ń jẹ wá lórílẹ̀-èdè ẹ jẹ́ ká fohùn ṣọ̀kan ẹ dákun gbogbo ohun tá a bá ṣe ẹni tó ẹjọ́ ká máa pera wa bí ìlọsíwájú ṣe fẹ́ bá wa bá ṣe fẹ́ gborílẹ̀-èdè wa ìyà yìí pọ̀ jù fọmọ Yorùbá ní Nàìjíríà ẹ dákun tí mo fẹ́ sọ nìyẹn ẹ ṣe. ẹ ṣeun bàbá. ẹ ṣeun o ok. ṣé o jàre. ok bàbá Irúnmọlẹ̀ bàbá ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ àwọn èèyàn fẹ́ gbóhùn yìí. No wà available ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà míì wọ́n ti fi mẹ́sẹ̀gì ránṣẹ́. Wọ́n làwọn wà available ok. Wọ́n available no problem at all it's always welcome. Ta ló tún ní Samsung SM yìí. ẹ tán bá náwó kó má dàbí ẹni pé bẹ́ẹ̀ ni ok well ibi tọ́rọ̀ gbé dé sí èmi fẹ́ sọ 1 or 2 things kan tó gbé mic fún àwọn àgbààgbà tó wà lórí ìjókòó. One observation and one observation. As much as I've listened to all efforts everybody make, one thing I would say is, have you leaders researched into the harsh, very brutal, very volatile climate in Nigeria? Have you worked on that? Pé ketobe sí advise anybody. What did I mean by that? Tí ẹ mọ̀ pé knowing us as Nigeria láti gbogbo àṣì wà ń sìn. Mi ò believe pé tíṣu ẹni bá jiná kan fọwọ́ bò jẹ tíṣu wa bá jiná àwa tá dẹ̀ tún jẹ́ pé we may not be active on YSDM platform. Some of us are also doing a great job a lè pọ́nra wa ni a ṣe ń pòwe pé Yorùbá ní obìnrin rédíò àbí ọkùnrin rédíò obìnrin pa we are all working together so kéjò ti kú ni. So but what I want to say ni pé the reality is this kind of document can lead an average Yoruba person into problem. Have you worked on it? Because tẹ́ bá gbé kọjá ní ṣé Muritala ló ṣì ń jẹ́ àbí Yakubu airport téèyàn bá gbé kọjá àwọn gòdògòdò tán àmì tán bá rí lọ́wọ́ èèyàn ẹ̀mọ́ tó jẹ́ àwọn tán sì kó àwọn tán sì ṣẹ̀mọ̀ kí ni arrangement bóyá kí àìdá ẹ̀mọ̀lákẹ́ arrangement ló ṣe ti méèkì ní pé tán bá gbé Ọlájídé tàbí Àdìsá ní airport tó mú ID yẹn dání tó máa gbé ṣe ti ní arrangement láti help wọn. Ọ̀túnba bẹ́ẹ̀ bá mú passport yẹn lọ́wọ́ ẹ mọ̀ mú lọ Èkó torí ẹ bá rò pé àwọn kan gbà yín lẹ̀. Observation yẹn lè mí make ìtorí time ẹ bóyá later ẹ lè dá lóhùn ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn àgbààgbà lórí ìjókòó yẹn ẹ dá lóhùn later ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ prof ṣé ẹ fẹ́ bá a dá sọ̀rọ̀ Professor Adéníran ẹ̀yin ló kàn sá.
wọ́n láwọn ò sọ̀rọ̀ àbí. Àwọn ẹ̀gbọ́n. Oh. Ẹ̀gbọ́n ni a sọ fún àwọn fẹsẹ̀. Bàbá Adéníran wà mẹ́sà. Ok. Tẹ bá ti rẹ́dí kẹ́kọ̀ọ́. Bàbá Adéníran ẹ máa láti mute ara yín o. Mute ara yín, wọ́n ti yàn mute. Ẹ ṣé sà. Ẹ ṣé mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wà níbí fún sùúrù tá a fi jókòó, tá a fi gbọ́ ọ̀rọ̀ tí ètò yẹn mú wáyé. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí a pè, Professor Akintoye àti àwọn míì tí wọ́n ẹ̀ṣẹ̀ mọ̀ lónìí tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ ó ní ọ̀rọ̀ Yorùbá gbòde. A kì í fárí lẹ́yìn olórí. Òjò tó rọ̀ ló kẹ́yẹlé pọ̀ má díẹ̀. Kì í ṣe ẹ̀bi wa ó ní pé a wà níbi tí a wà tó dàbí ìgbà pàdé bà lókùn. Arò òrókùn arò òradìẹ. Ṣùgbọ́n ẹ̀bi wa ni tá a bá wá ọ̀nà tí nǹkan ó fi yí padà sí rere. Àṣìpá òwe ó ní ká sọ pé wàkúwà láàwá tó sọnù. No, ọmọlúwàbí tó bá ń wá nǹkan tó sọnù kò gbọ́dọ̀ gbàgbé pé number one characteristic Yorùbá sọmọlúwàbí. So gbogbo nǹkan tá a bá máa ṣe láti fi wá nǹkan tó sọnù, láti torí tí òṣùwọ̀n ṣe, a gbọ́dọ̀ pé tọmọlúwàbí kún. So inú mi dùn lónìí pé kò sí ẹni tí ó sọ̀rọ̀ tí ò bá ìwà ọmọlúwàbí mu tó sọ ní. Ṣùgbọ́n mo fẹ́ ká wá gbàgbọ́ pé nǹkan ò ní yí padà fún Yorùbá tá a bá fa gbogbo Yorùbá mọ́ra pé kí wọ́n mọ nǹkan tó ń kọjá lọ ibi tí bàtà ti ta wọ́n lẹ́sẹ̀. Díẹ̀ sí Yorùbá gbọ́dọ̀ fi wà bẹ́ẹ̀ nìyẹn. So àwa tí a wá síbí lónìí ẹ jẹ́ ká polongo Yorùbá gbọ́dọ̀ fún gbogbo àwọn tí ò tí ì wá. Káwa náà mọ wá lemọ́lemọ́ ká sì sọ fáwọn èèyàn pé tó ń ṣẹlẹ̀ lórí Yorùbá gbòde nìyí o, báyìí o, ohun tá a bá mọ̀ àlè tún ṣe. Màá parí ọ̀rọ̀ mi pẹ̀lú ìdí ẹ̀ tí mo fi sọ tí mo sọ yìí. Ní ọdún 1979, màmá mi gbé fóònù fún ní kíní ó wá pè mí. Ó ní wọ́n fẹ́ gbàpò tí ìbò kalẹ̀ o, pé àwọn èèyàn fẹ́ jẹ ààrẹ, pé ìjọba ológun ó kó rẹ̀ kúrò bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ bàbá rẹ̀ Azikiwe ó wà nínú àwọn tó fẹ́ di ààrẹ. Olórí ẹgbẹ́ tiwọ náà Awólọ́wọ̀ ó wà nínú àwọn tí ó gbàpò tí ìbò kalẹ̀. Olórí ẹgbẹ́ kan tí wọ́n tó dálẹ̀ tó ń pè ní kinní kan EGBO eventually Shehu Shagari. Èèwọ̀ ni kádìbò ń bẹ̀. Mo mọ̀ pé báwo ni mo ṣe lè jókòó ní Washington tí wọ́n mọ̀ sọ fún wọn tí ìbá jẹ́ pé ìyá yìí fọ ọ̀rọ̀ wà mí lẹ́nu wò. Bọ́lá mi ò tí kúrò lẹ́yìn Awólọ́wọ̀ igbá àwo kiri kan ṣẹlẹ̀ papọ̀. Náà bá lọ sọ́jà. Nígbà dọ́jà gbogbo àwọn tí wọ́n jọ ń tajà tó ń jọ sí bá lọ. Ọ̀rọ̀ yà àti gbúrò yìí láti Amẹ́ríkà o. Awólọ́wọ̀ là á dìbò. In other words, one guy thousands of miles away had some measure of control on how market women in Gbagan City were booked in 1979. That's not good. How about if all those market women had been exposed a little by little to what is going on? What annoyed me in 1979, should have annoyed a number of other people. They knew all kinds of promises that were made that were never kept, and the history of some of those politicians, including Egbe Baba mi NCNC. Without knowledge, we ought not to be making serious decisions. With knowledge, any decision you make will be at least based upon a judgment.
But without knowledge, and on the Tibet, Africa is the only place on our planet where government speaks a foreign language. Every government in Africa speaks a foreign language. Òótọ́ lẹ sọ bàbá. Òótọ́ lẹ sọ bàbá. How valuable are our people when government is so near and so distant? Well, irú ẹ̀ ni Yorùbá Gbòde fẹ́ correct. Tí ìbá jẹ́ pa wà ní Nàìjíríà, bá ṣe wà ìpọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbọ́ wa náà wọ́n fẹ́ mọ̀ nǹkan tá à ń sọ tó wà ní Nàìjíríà. Yorùbá ló yẹ ká máa sọ bí yìí. Gbogbo nǹkan tá à ń ṣe níbi tí ìbá ṣe tí màmá mi bá wà láyé ó lè gbọ́n gbogbo tí èbú tá a fi kì í mú pé èbú táwọn ṣòkòtò tìrín táwọn sì kìíní. No. Wọ́n ní gbá bá ṣe pé gbá rẹ̀ là bá pè é. Tá a bá láàwùyì. Táwa so ìtàní inferiority complex láàwùyì téde wọ ọ̀dà tí wọ́n wọ ọ̀dà tẹ́sí wọ ọ̀dà wọ́n tẹ̀sí sọ ìṣèwádìí sí. Kò yá anybody lẹ́nu kẹ́nì kó gbéra rẹ̀ ní níbìkan ní Nàìjíríà bẹ́ẹ̀ kó sọ pé kèfèrí làwọn yẹn Ọlọ́run gbọ́rọ̀ wọn kíní kan làwọn yẹn báwo la ṣe lè ṣe èèyàn pàtàkì bí aráyé yòókù tó bá jẹ́ pé ẹnu àtẹ́ ni wọ́n gbùrù wá wọ́n tẹ̀sí wá dẹ̀ sí wọ́n sọ wá di kíní kan ó jẹ́ wá wáì adẹ̀ ń wòran adẹ̀ kàwé BA BSc PhD PhD DDT. So mo á fi ọ̀rọ̀ màmá mi lọ yìí pé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ìwé kó jẹ́ ìwé nìkan lẹ́ka ẹ ka ọgbọ́n orí kò sì easy àwọn tí wọ́n bá mọ díẹ̀ jù mí lọ wọ́n á kọ́ mi àwọn tí mo bá mọ díẹ̀ jù lọ màá ṣàlàyé fún wọn. That's how you build a Yoruba, you rebuild a Yoruba nation. In practice nísìnyí we are a colonized people with colonized mentality and not much of a way, we don't know that much of a way to get out, and we are not sharing what we know with people who need to know at least that. I'm begging. Gbogbo nǹkan tí mo máa ń ṣe Sunday ni mo ti pàṣẹ for the past 6 years just to be able to do this. Bẹ́ẹ̀ni, ẹjọ́ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ a máa ń búra wa lórí Yorùbá Gbòde náà o. So mo dúpẹ́ lọ́wọ́ olóòtú. Lóòótọ́ ọmọ Ìbàdàn ní gbẹ̀gàn ló sì ní Ìbàdàn but a kì í jẹ a kì í káàlé lórí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn amúṣẹ́ oríṣiríṣi. Ẹ má jẹ́ kí a gbàgbé pé ààrẹ awáyé mọ́ lọ. Àwọn Ìbàdàn tí mo fún lẹ́ẹ̀kan náà ni mọ́tò yìí ní ìsìn o. Wọ́n ní ṣe yí ó ṣe ọ̀rẹ́ mi ó jẹ́ lọ. Èyí á bá ṣe làóró yìí. Èyí ó ṣe ọ̀rẹ́ mi ó jẹ́ lọ ohun tó bá ṣe làóró yìí. Ṣe yí ó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Ẹ má jẹ́ gbàgbé pa ajé kú ní gbèsè ṣùgbọ́n a jẹ àwọn ará ààyè náà ní gbèsè ká tó kú. Àbí àkọ́kọ́ san tàwọn ará ayé náà ká tó san ti kú wọn ò ní já lọ. Ẹ ṣeun bàbá. Àkìrìbọ́tọ̀ ni tiwa o. tó ẹ̀yin èèyàn wa. Ẹ má bínú o dókítà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà tí wọ́n ti ń tì mí lẹ́yìn bá àrígún àlè ìṣẹ́bọ bá àrí àkàlà àlè ìṣòro. Kíní kan wà pàtàkì tí mo fẹ́ tọ́ka sí kó tó di pé wọ́n mọ̀ dágbére lórí ètò Yorùbá Gbòde tòní. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀bẹ̀ wípé ọmọlúàbí tí a fẹ́ mú wá lónìí tẹ́lẹ̀ torí pé ọjọ́ ti lọ a ní lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọmọlúàbí èyí tí dókítà ọlọ́pọlọ máa ń ṣe. Bọ̀ ní ọjọ́ mẹ́jọ nǹkan méjì ní àgbéyẹ̀wò àgbé ikú kábíyèsí ọba Ìjẹ̀bú Òde a máa gbé ọ̀rọ̀ ikú wọn yẹ̀wò a sì tún sọ̀rọ̀ nípa ọmọlúàbí pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n lónìí mo rí pé a bẹ̀rẹ̀ pẹ̀lú èrò púpọ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò nífẹ̀ẹ́ sí àwọn nǹkan kan ìyẹn wá jẹ́ kínú mi dùn. N tó fi jẹ́ kínú mi dùn ni pé òwe bàbá mi ni mo máa ń tẹ̀lé. Bàbá mi fẹ́ràn òwe púpọ̀. Wọ́n ní tí èèyàn méjì bá wọnú ilé tí wọ́n bá rẹ́rìn jáde kàkàkà wọ́n ní ẹ wádìí ẹ̀ wọ́n ní wọn bára wọn sùn tọ̀rọ̀ tí òótọ́ ọ̀rọ̀ bá gúnlẹ̀ wọn ò ní fi gbogbo ara rẹ́rìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti máa ń béèrè pé kí ni ìhà tí Yorùbá Gbòde kọ sí ọ̀rọ̀ pé kí Yorùbá ó ní orílẹ̀-èdè tiẹ̀. Èmi sì máa ń sọ fún wọn pé irú wá ògìrì wá
ní Yorùbá Gbòde ṣùgbọ́n èmi fúnra ra mi tí n bá sì ń sọ pé irú wá ògiri wá ó yẹ ká ẹ mọ̀ pé wọ́n máa ń pòwe wípé birds of the same feather ẹgbẹ́ ìyẹlẹyẹ ẹgbẹ́ kan náà ni wá ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí olóòtú Yorùbá Gbòde ó wà nínú àkọọ́lẹ̀ gbogbo àwọn bàbá Adébóyè náà ní ọmọ Gba náà ní nǹkan tó lé ní 20 ọdún sẹ́yìn ni mo ṣe ìfilọ́lẹ̀ àwo kan èèwọ̀ ó gbèjà tí mo ní kọlọ́dẹ ó dọdẹ ṣe ó nítumọ̀ ìyún ó sọ fún kálukú ibi tí mo wà ṣùgbọ́n àwa lè torí àwíjàre kí tó tán lẹ́nu tẹ́mi bá ní ibi tí mò ń lọ nu mi ò lè mú àwọn yòókù ní tipátipá pé ibẹ̀ ni kí wọ́n lọ ẹni tí ò bá yé ojúṣe tèmi ni láti ṣàlàyé fún wọn ìdí tó fi yẹ kí Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí wọ́n máa jẹ́ àdáwà gbogbo àwọn èèyàn ni mo máa ń sọ ní gbagba ṣùgbọ́n èmi ò lè mú yàn tipátipá sùúrù ni màá fi ṣe àlàyé fún wọn káwa máa ṣépè fún yàn ẹni tí ò bá fẹ́ kí ẹ̀yin Yorùbá ó ṣe gbá ẹni tí ò bá à ń tanra wa jẹ ni kò mọ́gbọ́n wá kò sì lè gbé wa débi kankan. lónìí gbogbo wa la mọ̀ pé Yorùbá nation ó wà ṣùgbọ́n ilẹ̀ Yorùbá kò tí ì dọbẹ̀ àti ìdí orílẹ̀-èdè bá a fẹ́ bá a kọ̀ a gbọ́dọ̀ fèsì reality yẹn ká sojú abẹ nípò àti ìní ìṣàkóso ààbò ilẹ̀ wa nìkan ààbò ilẹ̀ Yorùbá apá wa ò tí ì kà wọ́n sì ń pààyàn lẹ̀ Yorùbá wọ́n ń pààyàn lẹ́kọ̀ọ́ wọ́n ń pààyàn ní kínní àwa ń pariwo pé ẹ̀yìn kò sí bá a ṣe tó àti ìtò nǹkan kan tá a bá ti lè dáàbò bo ilẹ̀ Yorùbá Ìbàdàn Èkó Òṣogbo Ògbómọ̀ṣọ́ gbogbo ilẹ̀ tó jẹ́ Yorùbá tá a bá ti lè dáàbò bo àti ìṣe nǹkan kan n tó tún ṣe pàtàkì ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá lọ́jà ni wọn ò mọ nǹkan tá à ń ṣe kò yé wọn mo fi àsìkò yìí pẹ́ lọ́wọ́ bàbá àlì gbogbo ìgbà tí wọ́n ń kọ̀wé tí wọ́n ń gbé nǹkan jáde lọ́kan òjọ̀ kan kó lè bá a jẹ́ àwọn èèyàn ẹ jẹ́ á múra sí ìlanilọ́yẹ̀ ẹ jẹ́ á múra sí ìlanilọ́yẹ̀ ó ṣe pàtàkì ọ̀rọ̀ ìwé ìdánimọ̀ yìí ohun tí gbogbo wa ń tọ́ka sí ni pé nǹkan tí nǹkan bá ń ṣe nìkan ẹ jẹ́ ká pè lórúkọ ẹ̀ ṣé ìwé ìdánimọ̀ ni àbó lè gbé àwọn èèyàn wa rìnrìn àjò eventually nígbà tẹ́ ẹ bá ń pè ní passport tí ò bá gbá àwọn èèyàn dé tàwọn ó pàpà sọ yín lẹ́nu náà ni wọ́n á ní ẹ̀dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn ẹ jẹ́ àpè ní nǹkan tó ń ṣe ká má bàa di ọ̀tá ara wa gbogbo akitiyan tẹ́ ẹ ṣe ẹ gbìyànjú lóòótọ́ ṣùgbọ́n àwọn èèyàn ò ní wo akitiyan yẹn tó bá dójú ẹ̀ wọ́n á ní wọ́n ní ìwé ìrìnnà ni wọ́n gbowó wa ọ̀nà míì tí wọ́n tún fi gbowó ni wọ́n ń wá bó bá ti rí ni ẹ wí àlákì ìbọn ọmọ lẹ́rù kó mọ̀mọ́ lè rọ bó bá ti rí ni ẹ wí bá ṣe ń wí akéde níjọ́nu nígbà tá a dá tẹlifíṣàn tuntun sílẹ̀ ẹ já sí ìgbà ẹ ṣe lótú bóyá the last 5 minutes tó kù ká fi sáré pé àwọn àgbààgbà méjì lọ́pọ̀lọpọlọ. wọn ò ní í ṣe ọmọlúwàbí lónìí bọ̀ tán bá ní nǹkan míì. ní orúkọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. mi mọ̀ bóyá irúnmọlẹ̀ is back I don't know. no wọn fẹ́ sọ̀rọ̀ àní wọn fẹ́ sọ̀rọ̀ lẹ́nu. lọ́pọ̀lọpọlọ ẹ jọ ìṣẹ́jú tí méjì ẹ má sọ̀rọ̀ nípa wàdà o ẹ kàn sọ̀rọ̀ nípa passport ni o. ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. ẹ má bùgbọ̀ gan o. mi ò ní bú gbọ̀ngàn mi ò ní bú Àwórì ẹ ṣe gan ni ẹ ṣe gan Ọ̀túnba tẹni pé mo ní 20 minutes non-stop láti fi sọ̀rọ̀ ṣé nǹkan tí mo gbọ́ ni ẹ 2 minutes 20 minutes àbí. 0.2. Well ẹ jẹ́ kí n thank everybody so wá o fún program yìí even though this sort of vote of thanks tell me much being here are very important lately. So I go on I dey learn quite a whole lot. But gbogbo àwọn èèyàn wà very concerned about whether they ń pé àwọn tó wá síbi wọ́n ti wá bá wa clarify to various degrees to was satisfied for some. I mean, others may still have questions. Ẹ ṣé gan ni this is a very important program, Lenny. So I'm ready next week. Thank you. Back to you, Ọ̀túnba Oseni. Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ ká sọ́dọ̀ bàbá l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀yin ló kàn sà. Èmi ló kàn. Oyè ńlá lẹ gbé fún mi yẹn o. Bàbá l'Ógbómọ̀ṣọ́
èmi ló kàn. èmi ló kàn. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nídìí òrùlé ní mojúbà kí bá ṣe. Mo dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa náà, gbogbo àwọn ọ̀dọ́mọdé wa náà tó wá tó ń ṣiṣẹ́ takuntakun. Mo fẹ́ kó yé wa wípé gbogbo ọmọ Yorùbá ló ní ìfẹ́ sí ilẹ̀ Yorùbá. Ìfẹ́ ilẹ̀ Yorùbá kì í ṣe pé ẹnìkan ní ju ẹnìkan lọ. Kò sí ọmọ Yorùbá tí ò ní ìfẹ́ Yorùbá, ṣùgbọ́n bó ṣe yé kálukú mọ ní kálukú ṣe ń hu ìwà. Àwọn tí ò bá yé, ó yẹ kí ẹ̀yin tó yé kẹ́ lè máa fi òye yé wọn. Ìyẹn lèmi ń sọ. Kì í ṣe gbogbo èèyàn ló yé wípé ó yẹ kí Yorùbá kúrò níbi tán wà. Kì í ṣe gbogbo èèyàn ló yé wípé ilẹ̀ Yorùbá nígbà kan rí ògo kan wà nílẹ̀ Yorùbá tí gbogbo èèyàn ń jayé tí gbogbo èèyàn ń gbádùn. Ògo yẹn ò sí mọ́ sí, a sì lè rà padà. Kì í ṣe gbogbo èèyàn ló yé. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé ó yé wa, ó yẹ ká lè máa fi ọmọlúàbí bá àwọn tí ò yé sọ̀rọ̀, ká fi máa fà wọ́n mọ́ra. Ohun tí èmi fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé lórí Yorùbá Gbòde yìí, ohun tó fa ètò tòní ni pé ìpè táwọn èèyàn ń pè àwọn tí ò yé pé ẹ gbọ́ ṣe torí tẹ́lómi bá ń gbọ́ Yorùbá Gbòde wọn á rò pé Yorùbá Nation ló ń sọ̀rọ̀, wọn ò mọ yàtọ̀. Lóòótọ́ nínú gbogbo àwọn táwa ń bí àwọn tí ò fẹ́ àwọn tí ò fẹ́ Yorùbá Nation a lè kà wọ́n lórí ọwọ́ kan. Ìfẹ́ tí gbogbo wa ni pé kárí Yorùbá Nation gbà. Ìyẹn làwọn èèyàn ṣe ń ṣí Yorùbá Nation àti Yorùbá Gbòde mú sí ara wọn. Ìyẹn náà dẹ̀ ṣe ń pè wípé pásítọ̀tì yín báwo ni pásítọ̀tì yín báwo ni. Ìyẹn la ṣe ní kí ẹ̀yin tẹ́ wá ń di ìgbà kẹ́ wá ṣe àlàyé ẹ̀ fún wa lónìí. Inú wa dẹ̀ dùn fún àwọn àlàyé tẹ́ ẹ ṣe. Mo rò pé nínú àwọn àlàyé tẹ́ ẹ ṣe oníkálukú ọmọ Yorùbá ó máa mú lò nínú ẹ̀. Ṣùgbọ́n tèmi fẹ́ ká fi ṣe ọgbọ́n kọ́ ni wípé ìka tó bá tọ́ símú là fi re. Orúkọ tó bá yẹ ọmọ ní kẹ̀kẹ́ jẹ́ ká sọ ọmọ kó má bàa di wàhálà. Torí tá a bá ní a gbé passport lẹ́nìkan lọ́wọ́ lénìí, a lè ní ẹnìkan fi rìnrìn àjò lọ sí Senegal ó lọ ó bọ̀. Bẹ́ẹ̀ tó bá tẹ́lẹ̀ mú ìbámu passport yẹn tó mú wọ Ìkẹjà ó lè di wàhálà fún un. Tó bá mú lọ sí Àbújá ó lè di wàhálà fún un. Ẹ náà kúmọ̀ bí Nàìjíríà ṣe rí. Bó bá ṣe wọ ọlọ́pàá náà ṣe ń túmọ̀ òfin wọn. Ọlọ́pàá mi lè rẹ́ lómi kò ní òkè máa lọ. Ó dẹ̀ lè jọ ọlọ́pàá mi kò ní wá ò lè lọ ò ní bọ́m̀bẹ̀. So oríṣiríṣi ni. So èmi fẹ́ kó jẹ́ pé orúkọ tó bá tọ́ sí ká pè sọ́ra kò ní sí wàhálà fún àwọn tó bá mú rìn káàkiri. Ẹ ṣé púpọ̀ yín tẹ́ ń ṣe a mọ rírì iṣẹ́ tẹ́ ń ṣe o. A kẹ́gàn ẹnikẹ́ni nínú yín torí ẹni tó bá fi àyè sílẹ̀ tó ń ṣiṣẹ́ pé kí orílẹ̀-èdè wa kó bọ́ nínú àjàgàtà wa ó yẹ ká máa yìn lójoojúmọ́. Iṣẹ́ gidigidi lẹ́ ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé o. Olóòtú. Ẹ ṣé Balógun Mọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́ on behalf of Yorùbá Gbòde, I want to quickly recognize Alàgbà Victor Olútáíwò. Ẹ kálẹ́ káàsán ẹ káàárọ̀ níbo ni ibi tẹ́ bá wà o. Alàgbà Victor Táíwò. Ẹ kálẹ́ sá o, ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú iṣẹ́ ìlú o. Ẹ ṣé sà, mo rí pé ti join wa for some time kí tó lọ sí ọ̀dọ̀ Káyọ̀dé Mọ́lá, Deputy National Leader Diaspora. Ṣé ní nǹkan tẹ́ fẹ́ sọ pẹ̀lú gbogbo tẹ́ gbọ́ yìí torí you are also one of the leaders. Bàbá Victor Táíwò. Kò sọ̀rọ̀. Kò sí ọ̀rọ̀. Kò sí ọ̀rọ̀. Níjọ wa lọ́rọ̀ wà. Inú ìjọ mi máa ń wà. Yèyé. Àyìn àgbàgbẹ́ má bínú ọmọ kékeré ni o. Ẹni ìjọ mi ọ̀rọ̀ á wà kò ní sáyè. Ìjọ mi dẹ̀rẹ̀ àyè á wà kò ní sọ̀rọ̀. So èmi understand wọn. Mo understand. Ètò ní time. Yèyé, sorry, ṣé ká lọ sọ́dọ̀ Ẹ̀mọ́lá kan bá round up ipe the harsh reality òun ní pèsè arrangement yìí may look good but is it the time. Ó tó di pé ẹ lọ sí ọ̀dọ̀ wọn. Ẹ dákun mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn. Ohun tí a gbọ́ púpọ̀ jù lénìí ni wípé wọn ò lè fi ìwé ìrìn àjò pé wọ́n ń pè ní pásítọ̀tì lóòótọ́ kì í ṣe ìwé ìrìn àjò. A dẹ̀ sọ lórí ètò yìí lónìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n yọ pásítọ̀tì kúrò ń bẹ̀ kí wọ́n máa pè níṣẹ́ tó ń ṣe. Wọ́n ní bàbá náà sọ ńgbà tá a kọ́kọ́ sọ pé bóyá ID card bàbá náà ní àwọn gbé yẹ̀wò. Ohun tí mo wá fẹ́ béèrè ni pé kó tó di àsìkò tí wọ́n ó gbé yẹ̀wò tí wọ́n ó yọ pásítọ̀tì kúrò ń bẹ̀ tó bá ṣe é ṣe.
ǹjẹ́ a lè máa sọ fún àwọn èèyàn tó bá béèrè wípé wọ́n ní kì í ṣe passport tàbí pé wọn ò lè fi rìnrìn àjò? Mo fẹ́ kí alàgbà Emola kí wọ́n fi ìyẹn sínú nǹkan tán máa sọ. Ṣé nígbà tí wọ́n ti sọ fún wa pé wọn ò lè fi rìnrìn àjò, ṣáwa náà lè máa sọ fún àwọn èèyàn pé wọn ò lè fi rìnrìn àjò? ẹ ṣé ìyá mi. Kí n tó dáhùn ìbéèrè yín, ẹ jẹ́ n tiẹ̀ kí àwọn bàbá wa, irú àwọn bàbá wa tán ládé níyì. Èèyàn lè rí wọn jókòó kó má sọ pé òun ò réèyàn. So mo kí wọn, àti bàbá wa Victor Taiwo. Mo dẹ̀ tún kí àwọn bàbá wa náà àtàwọn tó wá láti YSDM, àtàwọn ìyá wa. Gẹ́gẹ́ bá a ṣe sọ, in a simple form, a ṣe fún àwọn èèyàn pé ẹ wá gba passport o, Yorùbá nation ti délẹ̀ o, kẹ wá fi máa rìnrìn àjò. That will be very, very misleading. At the same time, téèyàn bá mú dání tó gbé dé ibì kan tó ní, see, this is my nation, I know I have this passport, but this is my nation, I just want you to stamp it. Tí immigration officer yẹn bá stamp wẹ̀, a lè sọ pé kìíní, I'm just giving an example, but the message is a lè sọ fún àwọn èèyàn pé ìwé tí wọ́n máa fi rìnrìn àjò ni. Púpọ̀ nínú nǹkan tá a ti gbọ́ lálẹ́ yìí a máa mú lò, àtúnṣe tó bá wà ń bẹ̀ tá a bá lè ṣe a máa ṣe. Ẹ dákun alàgbà Emola, kẹ́ ẹ tó tẹ̀síwájú, torí ká kúkú jẹ ìkuru tán ká má gbọ́n ọwọ́ ẹ̀ sáwo kó lè bá kípàdé ìjókòó wa ò ní kó lè bá a ṣe pàtàkì. Tí àwọn èèyàn bá bi wá nípa ìwé yìí, kí ni ká sọ fún wọn pé kọ́ bá gbà, tó bá fẹ́ gbà pé wọ́n fẹ́ fi rìnrìn àjò, kọ́ bá gbà o, àní kẹ́nìbọ̀dì wà gbà. Àwọn kan béèrè ọ ní kíni mo ní kò sí ìlú tó lọ ọ ní ṣé máa pe àwọn èèyàn kan wá máa gbà. Mo ní no, ìlú òkè lọ pe àwọn èèyàn pé kẹ́ wá gbà. Ẹni tó bá mọ̀ pé ó ní nǹkan gbà ó lè gbà, ẹni tó bá mọ̀ pé kò ní nǹkan gbà. So ká má dẹ̀rù pé gbogbo ọ̀rọ̀ tá a ti sọ ń bì gbogbo ọmọ Yorùbá ló ti gbọ́. Ìmí máa dé lọ́la, kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló ti gbọ́ o. Torí about a week or two ago a lọ sí world media àdèyànnàná gbogbo àwọn ọ̀rọ̀ yìí fún wọn. A tún ti wá síbí láti wá ṣàlàyé, àti kọ́ àwọn ẹ̀kọ́ kan tá a máa múlò, àwọn èyí tá a ní múlò a máa kó sọnù, àwọn míì tó tẹ̀ tí ìyẹ ká lò a máa kó síbì kan títí di ọjọ́ tá a bá lè múlò. The only thing tó kàn wá ń bẹ̀ ni pé tá a bá tún débi, àwọn ẹlòmíín tún lè pè wá pé ká wá yànnàná ọ̀rọ̀ yìí fún wọn. Ìdí tí mo yẹ sọ pé bákan méjì ni, mo mọ̀ pé passport tó wà lórí ẹ̀ ló dàbẹ́ ni pé ó fẹ́ fa ọ̀rọ̀. Àmọ́ passport, nǹkan méjì ni passport ń ṣe. Ìkíní ni identity. Gẹ́gẹ́ bí dáàdì wa mínísítà Adéyẹmí ní tó ṣàlàyé, identity. Ibi míì tẹ́ bá débì kan lè ní where is your identity gan tá a lè fi mọ̀ pé who you say is who you really say you are. In those instances, it is very useful and functional. In the other instance of pé you use it in the terms of traveling, at this moment, ó lè ṣàìmá wúlò, but ó lè wá di ọjọ́ ọ̀la kó wá wúlò. Then a tún lè rí àwọn tó lè lọ síbì kan. I have British nationality, I have British passport, I have Nigerian passport. There are so many countries I can travel to, either with the British passport or with the Nigerian passport. I could show them identity. Ìlú ọba tí mo wà ń bì, ẹlòmíì tó bá ní where are you from? Mani, I'm from Yoruba land. And where is that? When you go to Google Map and find out. So it is promoting my identity. It is promoting who I am. So tẹ́nì kan bá ní mo fẹ́ lọ gbà á títorí pé mo hate Nigeria mi ò fẹ́ gba Nigeria passport. That it is not intended to replace the Nigeria passport, but it is showcasing our identity as Yoruba and who we are. So ẹni tó bá fẹ́ gbà pé òun fẹ́ gba ìwé ìrìnnà, pé òun fẹ́ lọ gba visa, àbẹ́ òun fẹ́ ṣe kíní, ó ṣìnà, kì í ṣe document eléyìí ló need kó lọ sí Nigeria government kó lọ gba Nigeria passport. Ẹ ṣé gan. Ẹ ṣeun àdúpẹ́. Kábíyèsí round up o. Bẹ́ẹ̀ ni
So lónìí Prof Aliu náà náà. wọ́ bàbá Aliu náà lè wúlò kọ́ Bàbá Aliu. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹnìkan jẹ́ olórí ogun àbí olórí ogun mi ò mọ̀ bí ọkùnrin àbóbìnrin ó ti ń táìpù látijọ́ ẹ̀ kóun náà gbóhùn ká gbóhùn ẹ̀ ṣọ́kùnrin ni àbóbìnrin. Lẹ́yìn bàbá Aliu. Prof náà sókè òun yeye. Hello. Ẹ jọ̀ọ́. Ṣé Professor Aliu lẹ́ ń sọ àbí bàbá Adéníran? Bàbá Adéníran ẹ jẹ́ kọ́nsáì sọ̀rọ̀ dẹ́nu àgbẹ̀ fún bàbá. Ẹ dákun ẹ foríjì mi. Ó ní nǹkan tí mo fẹ́ sọ nígbà tí mo sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ tí mo wá gbàgbé. Orílẹ̀-èdè ní Yorùbá ó sì ti ń jẹ́ bẹ́ẹ̀ ti pẹ́. Àjàyí Crowther tó gbé ẹ̀sìn kiri ó wá sílẹ̀ wa òun ló kọ ohun ni wọ́n jọ tú Bíbélì àwọn òyìnbó sí èdè Yorùbá. Ìwé orin tí à ń lò ní ṣọ́ọ̀ṣì wa nígbà tí mo wà kékeré wọ́n ti lòdì sí o. Ìwé àdúrà àti orin mímọ́ ní èdè what? Yorùbá. Kìíní kan kúndé fún orílẹ̀-èdè Yorùbá kò sẹ́ni tí ò ní. Kí ni ìtumọ̀ orílẹ̀-èdè lóde òyìnbó? From Latin word natio, abínibí land ní ẹ̀rọ. So nǹkan tí wọ́n pè ní nation lóyìnbó èdè orílẹ̀-èdè ló jẹ́ lédè Yorùbá. A gbọ́dọ̀ sá fún yẹn. Now ọ̀tọ̀ ní kílẹ̀ ò jẹ́ orílẹ̀-èdè kí wọ́n tó create Israel àwọn Júù ti pera wọn ní nation. So if they are able to talk of the nation of Israel today, what were they doing before 1948? A gbọ́dọ̀ mọ̀ pé tá a bá ti ń ṣe ìtumọ̀ láti èdè kan sí èdè kejì, there is a danger of confusion. Ilẹ̀ Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè. Èdè wo ni mo fọ̀ mbẹ́? Orílẹ̀-èdè, you speak one language. So it's never that sanitary, I agree. So why don't we just say Yoruba land, Yoruba nation is seeking autonomy? Why seeking autonomy? Didn't it have? It did have it for millennia before it was colonized and abused and cheated. And what it's looking for is to get back to where it is able to make decisions as a nation. Because if you don't really have clarity about what you are discussing, you might not be able to convince anybody else about the rightness of it. Orílẹ̀-èdè ní Yorùbá. Ẹ ṣé Godadi. Mo ṣe sọ pé we are a nation, but we don't have our sovereignty. So yeah, good. I'm just okay. So I'm echoing you, but in echoing you, I'm trying to also reach with a bigger voice all other people, because I can shout. Because all other people who might not have gotten you today or might not have gotten me in the past, we must be clear about who we are and what we want. That way, people will know whether to follow or to hang behind. The same thing now goes with this word passport. It's true that I studied Latin. I studied French. I read Spanish. And I think I speak some English. But I certainly speak Yoruba better than any of these things. So if you are going to be talking about passport, all of my life, passport has had only one meaning. Ìwé tí ìjọba tó rọrùn àpé àbí tó wà. Ìwé tó fún ọ sí láti fi rìnrìn. Láti pé àwọn in Nigeria during colonial times, it was issued to Nigerians by the British Crown before 1960. Àwọn aláṣẹ ilẹ̀ Yorùbá, òyìnbó ni wọ́n, passport àgbà lẹ́kọ̀ọ́ nígbà yẹn before 1960 was endorsed by the British Crown. Wọ́n gbàgbé yẹn. So when you call something a passport, it's a government issue. If you are looking for identity, I had a number of identities. I had an identity card as a student at the University of Ibadan. I had an identity card as an officer of West African Examinations Council. Identity card to use where it is needed. But a passport, whereas it can serve as an identity card, is also an authorizing document to travel. So you cannot say because also our purposes may be, you can dojú kọ ńbẹ̀.
because the authority tí ò bá wà lẹ́yìn the other part, it can get you in trouble. That's what people are afraid of. The people who called me and asked me what to, and that's why I'm trying to explain my understanding to other people. And there are people who understand better than I do, and I welcome contradiction because it will never embarrass me. But the point of the matter is pé a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn wá mọ ibi tó ń bọ̀ tí a wà ibi tá à ń lọ bá a ṣe débẹ̀ n tó yé wa n tí ò yé wa. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá, ẹ kú làákàyè. Ẹ ṣé bàbá. I'll still come back to you, Alàgbà Emola. Alhaji Abbas, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. 2 minutes. Ọmọ Ìbàdàn Abbas. Ẹ ti gbàgbé bàbá Aliu. Má pẹ́ bàbá Aliu, ẹ má wọrí. Alhaji Abbas, 2 minutes. Bàbá Aliu, mo ṣe tún ṣàpadà síbí ni mo ti Okay, bàbá Aliu. Okay, àkọ́kọ́ mo kí gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin yẹn wa lórí ìkàlẹ̀. Mo sì kí àwọn bàbá wa náà, Professor Banji Akintoye àti Mr. Káyọ̀dé Ẹ̀mọ́lá àtàwọn yòókù náà. Ẹnu tẹ́mi kàn fẹ́ rí ni pé ní ó dáa bí wọ́n ṣe wá síbí lónìí bí wọ́n ṣe pè wọ́n. Torí pé kí ni tẹ́ bá wo orí social media oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn ń sọ. Èmi sì rí i pé eléyìí fún wọn ní opportunity torí pé àwọn ọ̀rọ̀ tán ti sọ nísìn ó ti clear pé kì í ṣe pé bóyá ó wà fún gbogbo èèyàn. Kì í ṣe tó ṣe fi ṣe ta lè consider pé bóyá ìwé ìrìnnà rárá wọ́n ti clear rẹ̀. Sọ́dọ̀ gbogbo àwọn tó máa tún wá ń gbọ́ Yorùbá Gbòde later wọ́n máa rí i pé wọ́n ti clear ibẹ̀ yẹn. Torí ní social media àwọn míì sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ business ni. Èmi kàn wò pé opportunity ni Yorùbá Gbòde gbé kalẹ̀ fún wọn yìí láti wá ṣe àlàyé pé ìdí táwọn fi gbé kinní kalẹ̀ o. It's just like lọ́dọ̀ tí tèmi kàn rí pé bí wọ́n try láti make a statement ipe tọ̀ àti wà ń bẹ̀ o àti kinní tá à ń ṣe yìí à ń ṣe é lọ. But ẹnu tèmi kàn rí tí mo kàn fẹ́ mú wá ní suggestion ni pé even though ó jẹ́ pé ní àwọn tó fẹ́ lò ẹ̀yìn àwọn ara wọn náà ni wọ́n lè máa rí lò. But èmi ò bá suggest pé that word passport tó gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ èmi ò bá kàn suggestion ni o personal opinion pé àbá sọ pé ní Yorùbá Global Indigenous Diplomatic ID Yorùbá Global Indigenous Diplomatic ID because ẹ bá lọ wo section 40 of the Nigerian Constitution wọ́n sọ báyìí pé ní every person and group has the right to assemble freely and associate with other persons for the protection of their interests. Eléyìí meaning pé ní Yorùbá can lawfully form cultural indigenous or advocacy groups and issue identification for internal use. So irú ìyẹn nísìn àwọn èèyàn ò ní lè sọ pé bí a tó bá rí yẹn lọ́wọ́ yẹn bí àwọn lè mú wọn. Even under international law, United Nations Declaration on the Right of Indigenous People, Article 3, 5, 18, and 33, where indigenous people have the right to self-determination, autonomy, cultural expression, and institution of their own. Even ILO Convention of 169, Indigenous and Tribal Peoples, encourages recognition of indigenous governance system, identity, and representation. Inti mo try láti sọ ni pé ní tó wáyé pé bí a lò ń lò pé bóyá Yorùbá Global Indigenous Diplomatic ID ń rò pé ọlọ́pàá kan tó máa rí yẹn lọ́wọ́ yẹn wọ́n á sọ pé ẹ̀wọ̀n dín rárá kò sí tó jọ. Bẹ̀ẹ̀ ní Nàìjíríà tí ẹ̀ máa múrù yẹn dání ẹ̀wọ̀n ni o ẹ̀wọ̀n gidi sámsám pàwọn náà Ọlọ́run sì ṣe àwọn wọ́n ti clear rẹ̀ so that irú ẹni tó bá gbé yẹn sọ́kàn tó fẹ́ máa parọ́ fún mọ́ wọn pé wọ́n ń ṣe bísínẹ́sì àbí wọ́n fẹ́ máa ta kíníkan brother wa Káyọ̀dé Ẹ̀mọ́lá wọ́n ti sọ clearly wọ́n ní kò ṣeé gbé kìí ṣe ní tẹ̀lé wọn fi travel so that wọ́n ti clear rẹ̀ ẹnìkan Ọlọ́run mọ́ bà wá lórúkọ jẹ́ ìgbìyànjú làwọn náà gbìyànjú. ká lè fi hàn ọlọ́pàá tán bá béèrè pé ṣá ní ID. no iná láti sọ pé ní irú yẹn nísìnyí àwọn náà ti sọ ọ̀rọ̀ wọn ti clear ipe kìí ṣe ní tá a lè gbé travel pé bí a fẹ́ fi rìnrìn ṣé nísìnyí fọ̀rọ̀ lápèjúwe nísìnyí ọlọ́pàá wa rí mi pẹ̀lú ẹ̀ iná bí omi òjò ní Nàìjíríà wa yìí o èèyàn ò lè lò ó. tó bá jẹ́ pé passport tí wọ́n kọ sí lára ó ti ẹ̀yẹ kán fún wa ní sample lónìí mi mọ reason ó yẹ kán fún wa ní irú nísìnyí báyìí sọ bó ṣe sọ pé kò sí for everybody àárín ara wọn làwọn lè lò ó wọ́n sì ti sọ pé irú àwọn for example ní irú àwọn country tán ti gbà wọlé tọ̀ irú wọn báyẹn àwọn wọ́n lè lọ sí irú àwọn country báyẹn kì í ṣe tó wà fún gbogbo everybody náà àmọ́ tá a pé fún gbogbo everybody la fẹ́ ṣe ni a lè pè ní
irú tó pé níta fẹ́ ṣe ní general ni àlewà lè lo orúkọ pé bóyá Yorùbá Global Indigenous Diplomatic ID èmi ò rò pé yẹn wà illegal ilé wà legal indigenous ID indigenous diplomatic ID so ẹ kú gbìyànjú o ẹ bá rí i àwọn bàbá àdúrà wo gbà o. ẹ ṣé bàbá Aliu hold on prof ṣọwọ́ àná lélẹ́yìí àbí ti ìrọ̀lẹ́ yìí. àbí ti ìjẹta ẹ ṣe wọn lọ́pọlọ pípé bàbá Aliu ẹ ṣe ń wo. La Crown mò ń bọ̀ àbáyín ẹ jẹ́ kí n sáré fún alàgbà Abbas ní just 2 minutes torí ọjọ́ àná lọ àwọn náà fẹ́ close. alàgbà Abbas. ẹ ṣe ẹ pé tó impression tá a get ò ní pé anybody tó bá jẹ́ ọmọ Yorùbá wọ́n lè lọ gba passport yẹn. ẹ dákun ẹ bá mi béèrè lọ́wọ́ alàgbà Ẹmọ̀lá ṣé lóòótọ́ ni ẹ confirm ẹ. àti ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní anybody can get it nǹkan tó bá pè ní diplomatic kì í ṣe everybody ló ń gba diplomatic anybody can get an ordinary passport or whatever àmọ́ ti ní èdè passport yẹn ló dàbẹ́ ni pé ó ń rú àwọn èèyàn lójú and what we aim to achieve ọlọ́run dẹ̀ ṣe àti ráyè yànnàná most of the nǹkan tó rú àwọn èèyàn lójú we intended it for identity tó bá ṣe pé bí abiti passport yẹn we will consider it and redesign it nǹkan tó bá dẹ̀ máa jẹ́ a máa jẹ́ kí it's not something I can say here. Okay, so not only the fact pé ẹlẹgbẹrẹ passport only the only problem naming it diplomatic is a big problem also. The implication is this, and for your information, I traveled on diplomatic passport for 20-something years. Anybody that carries diplomatic passport is representing the authority that issue it 24 hours. Anything any ever say 24 hours, 7 days a week is carrying out the business of the issuer. Now, a teba issue for anybody, but Yahoo, Yahoo, you are responsible. Anything they do, they are carrying out the business of the issuer. 24 hours, 7 days a week. 7 days. 24/7. Now, diplomatic passport is a burden. Trust me, it's not good for any authority, but it's a burden. Anybody that carries diplomatic passport, I don't care anywhere you go anywhere you must have a visa on it. Even ordinary passport, there are 3 different passports: the regular one, official passport, and diplomatic passport. To buy any regular passport, you are better off the regular one because there are some countries you can go and get visa. You cannot live. Once you are diplomatic, you must have a visa anywhere you go in the world. Well, no exception to that rule. Wow. Like me, if I'm going to South Africa, travel regular American passport, I don't need visa. I can go. It gives me, I can go in and out 20 times without anybody asking me a question. But once you carry a diplomatic, you must have a visa on it. Wow. Now, you must have a process in place to repatriate that person 24 hours a day. Wow. I don't talk more. Because when you go somewhere, if there's trouble, they have the obligation to take you out of that position 24 hours a day, 7 days a week. So there are so many implications about naming anything diplomatic. So diplomatic buru. Yes, it's a burden. It gives you a status, but it is a burden. Kí ló dé tẹ́ wá dákẹ́ látàárọ̀ tẹ́ ṣàlàyé gbogbo eléyìí fún wa. Mo wà lójú ọ̀nà mo ṣe get on. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni. All right. Mo ń gbọ́ lórí fóònù mi bọ̀ mo ṣe wọlé nísìnyí mo ṣe calling. So there are too many things that is tied to diplomatic passport. Number one, to anywhere you must get a country clearance. If you are traveling on diplomatic passport, you cannot just take it and go anywhere. There's something they call country clearance. If you don't have country clearance, you cannot travel with a diplomatic passport. Ìlú tó ń lọ, authority wọ́n sọ fún ọ pé, oh, ẹni báyìí ó ń bọ̀ o,
with our diplomatic passport o iye number of days or number of years báyìí ló máa lò lọ́dọ̀ yín o wọ́n á spell out exactly what you are coming there to do. They have to spell it out. You are coming there to do so, and so. And they will also tell, you have to tell them, if you tell them, o gbọ́dọ̀ ti make arrangement kẹ́ni tó travel. Gbogbo transportation system tó máa lò, o gbọ́dọ̀ make arrangement. So, too many things is tied to diplomatic, anything you call diplomatic. So, if you don't have all this process in place, if you don't have this authority to get all these things in place, you cannot label it diplomatic and nobody can travel it with it. In fact, with that information, hello, I think... shame on the comments, sir. I want to buttress what he's saying. This is Bishop Adesina. Okay, 1 minute. Sorry. Okay, 1 minute, Abi. Now, I thank God he said he came late. Gbogbo nǹkan tó sọ yẹn ni mo ti ṣàlàyé nígbà tí mo ń sọ̀rọ̀. Being that I have fetí sílẹ̀, gbogbo tó sọ mo ṣàlàyé, mo ní ó ní àwọn nǹkan tó ń bá bàbá ṣiṣẹ́, tó pé arrangement wà to unload, that's diplomatic. Then, the purpose why tó ṣe wá fly their house tó di pé okay, ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá everywhere, maybe you can come for it, is to widen the frontiers of the country that recognizes us. If you want everywhere, why is them did not have that fund and capacity? And we want to have our nation as quick as possible. So everything, TSO, Amorote Gbawa, we have noted. Boya will go home now and do our homework. The diplomatic remain and we exist for those working with Baba and we be under. Why the one that will be available, we can change it to ID. I think that is my conclusion. It's just like if I put a little bit of legal thinking into what you just said now. It's not criticism in any form or shape. This is a limited opportunity for some limited officials. We should not announce it to everybody. Wow. That's just my observation. Yeah, torí pé ẹ dákun mo fọwọ́ àti ọmọ dín yín lẹ́nu o. Èmi ò rò pé iṣẹ́ rí ẹjọ́ nítorí Ọlọ́run. Inú mi dùn pé alàgbà Káyọ̀dé Ẹmọ̀lá wọn ṣì wà bí Bishop Adesina ṣì wà bí báyìí. Ṣé rí in as much as ẹ bá rọra ń dọ́gbọ́n wò wípé àbí Yorùbá gbé wa sáyé àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ máa rí bí grace torí ó lè jẹ́ blessing in disguise. Torí pé gbogbo nǹkan tí mo gbọ́ lẹ́nu alàgbà Alhaji Abbas èmi ò mọ̀ tẹ́lẹ̀. Mo ti mọ̀ pé diplomat ni wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọdún àti ẹ bá dẹ̀ tún wò ọ̀rọ̀ ọlọ́gbọ́n kì í tà ṣe tòmùgọ̀ ló ń yàtọ̀. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí ọ̀dọ́mọdé ọ̀gá ọlọ́pàá Lakran náà sọ. Mi ò rò pé ẹ ráyè púpọ̀ láti ṣiṣẹ́ lórí ẹ̀ kó tó di pé ẹ gbé síta. But ó bà ní kò tí ì bàjẹ́ because mo mọ̀ pé ẹ̀yin náà ẹ fẹ́ kí àwọn èèyàn kó sí wàhálà láti pàṣẹ ẹ̀yin. Ẹ̀yin náà ẹ dẹ̀ fẹ́ kí Yorùbá nation ó wà nínú wàhálà. Nǹkan tí ó ń jó wa lára ó lè jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yẹ ká ṣe. A wá padà sí drawing board pẹ̀lú gbogbo ìmọ̀ràn tá a ti gbọ́ lónìí, especially ìta gbọ́ lẹ́nu Alhaji Abbas àti ọ̀dọ́mọdé Lakran. A wá padà sí drawing board, a wá lọ tún dálẹ̀, a tún ṣà kó lè bá achieve nǹkan tá a fẹ́ kó achieve, kó má bàa wà counterproductive. Ọ̀dọ́mọdé Lakran wọ́n náwó sókè. Yes, ọ̀dọ́mọdé Lakran, yes. Ẹ ṣeun, mo fẹ́ make clarification kan tí mo gbọ́ tó dà pé nìkan sọ. Ṣé ẹ rí kò sí ọlọ́pàá tó lè múyàn pé èèyàn kárí ID kankan lórí ẹ̀rọ ẹ̀ sọ pé wọ́n tiẹ̀ pé ní orúkọ tí wọ́n pè é sìn ọlọ́pàá kan ò lè múyàn as long as tó bá jẹ́ face ẹni tó wà bẹ́ẹ̀ ni ẹni tó mú dání. Ẹ̀yin lẹ lè pé ní nǹkan tó wù yín bẹ́ẹ̀ tí nǹkan tá à ń sọ ni pé to make such a document credible. Ó ṣáà níbi tí ẹ ti fẹ́ lò ó kó lè jẹ́ pé wọ́n lè gbà á láwọn ibi tí ó yẹ kéèyàn ti lo ojú. Ṣùgbọ́n pé kéèyàn sọ pé bó ṣe wà yí gan ọlọ́pàá kan amúyàn àti yàn mọ́lé for what? That is not a personification. So that is one. Number two, gbogbo àti gbà á sì pé ká má pọ̀ jù ẹnìyẹn ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ tó bá jẹ́ jù ẹnìyẹn ló wà ń bẹ̀, anybody ló lè fún ní ID.
as long as tó bá ọ̀tán dẹ̀ bẹ̀tẹ̀ tó ń wò ó lálẹ́ wàá wò ó pé ǹjẹ́ eléyìí tọ́ is it one of the legal document requirement tí màá fi sọ pé torí pé ojú ẹ̀ ló wà ń bẹ̀ màá gbà á bẹ̀ that's another issue. Ẹ mọ̀ nílùú tá a wà ń sìn ọ̀gá ìgbé wàhálà dé wọ́n ní kéèyàn gba real ID ni wọ́n pè é for the purpose of travelling within. Ó ṣàfẹ́ mú àwọn tí ó jẹ́ àtọ̀húnrìn wá tó bá sọ pé passport ń sìn ó mọ̀ kí wọn ò láṣẹ̀ sí passport ẹ̀ tó ní èèyàn gbọ́dọ̀ ní real ID kó dẹ̀ tó gba real ID yìí ó láwọn nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ èèyàn ìyẹn jẹ́ ìkíní. Ẹlẹ́kejì diplomatic tá a kàn fi ń ṣeré bí ẹni gbàgbọ́ ọtí is not for everybody. Then òun ni gbogbo wa náà ò ṣe ni ṣùgbọ́n tí èèyàn bá ní regular passport bí bàbá àbáṣe sọ that is actually the document for everybody. Bẹ̀tẹ̀ tó bá fẹ́ lọ ṣiṣẹ́ on behalf of a nation to another nation ló ní ìdí yẹn tó bá dẹ̀ ṣiṣẹ́ for that period náà wọ́n á gbà á àwọn tó jẹ́ diplomat ní ọ̀dọ̀ wa ń bì í tásìkò tó wọ́n ṣiṣẹ́ ìlú ìbá kọjá wọ́n ń gbà á lọ́wọ́ wọn kọ́tọ́ kan ṣe nìyẹn tó bá rìtáyà ìyẹn jẹ́ kejì lẹ́yìn kankan tí màá tiẹ̀ wá rò based on nǹkan tí bàbá Adébóyè sọ wọ́n sọ jẹ́ pé à ń ro ọ̀la mọ́ nǹkan tá à ń sọ yìí ṣe fi Yorùbá fi pé orúkọ kínní yẹn because tẹ́ bá gbé Chinese passport international passport dání lè ká ẹ̀ tó yé wọn èdè wọn ni wọ́n lò báyìí tá a ṣe lo èdè tiwa fi pé ìwé tá à ń sọ yìí torí ọjọ́ ọ̀la là ń plan fún. Yorùbá wà bẹ́ẹ̀ sà Yorùbá wà bẹ́ẹ̀ sà Yorùbá wà bẹ́ẹ̀ sà. mo kàn sọ mi ò tí ì rí the last thing tí màá sọ mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan yìí sì ó ṣẹ̀ṣẹ̀ yé. ó tiẹ̀ yẹ ká mú sample wá fún wa ká wò ó. wọ́n fi kan wá ń sìn wọ́n tún lọ lo green ní Nàìjíríà. kò green o ẹyin lẹ́kọ̀ọ́ kò green o. ṣé wọ́n ti fi hàn wá gbà tẹ́mi dìde. ok ó dà ṣe rí the last thing tí mo fẹ́ sọ tí mo dẹ̀ rò pé ó ṣe kókó náà gbogbo ìjà tá a máa ń jà a máa ń wò ó pé àwọn ni ò jẹ́ ká jẹ́ bí a ṣe jẹ́ èmi máa ń bi ara mi léèrè pé ta ni àwọn yẹn gan kì í ṣàwọn ṣe àwọn fìṣà ṣe wọn o kì í ṣe yẹn o ṣùgbọ́n ẹ jẹ́ kí a kọ́kọ́ rò ó pé dọ́kúmẹ̀ntì tá a bá ti ṣe adjustment tá a wí kẹ́tì ẹ̀ kọ́kọ́ jà fún wa pé ní gbogbo ilẹ̀ Yorùbá tọmọ Yorùbá bá mú dání tó kúrò ní Ọ̀yọ́ state tó lọ Ondo state tí wọ́n béèrè ojú ẹ̀ tó bá fi hàn kí wọ́n lè gbà á kọ́ máa sọ pé kí ló gbé dání ẹ jẹ́ ká kọ́ ṣe yẹn láàrin ara wa kó jẹ́ pé nílẹ̀ Yorùbá tá a bá fẹ́ lọ bìkan on official ground tí ọmọ Yorùbá bá lè present ẹ̀ káwọn tó wà nílẹ̀ Yorùbá láàrin ara wa kán dẹ̀ lè ọ̀nà ẹ̀ tá a bá lè work on that easy láti transition sí national tá a fẹ́ sọ pé ó jẹ́ ẹ jẹ́ kí a mú dání lọ àkókò mi ìgbọ́ orí o lákòókò. ẹ ṣe sà. so that is I think that is my last point. Thank you. ẹ ṣe Lakan máa dúpẹ́ lọ́wọ́ yín sà